Bí oníkan kó lómi lówó, bí oníkan kó lọ́mi láṣọ, má ṣe fẹ́ yá dàda, má ṣe fẹ́ yá ọlọ́ra, onílàjọ lọ́la o, sì máa ṣe bẹ̀rù. Olúre ṣé èmi kò wù mí, oyè yìí máa wù mí. Mami yá ń ṣe mọ́. Oyè yìí máa wù mí. Olóyè làbàláwo, wọ́n ní bí wọ́n lóye. Oyè yìí máa wù mí. Tupu àwọn oge, tupu edeghi fi ya, dịkwa ndị a na-agbawa ogbe. Ma mgbe ị nọ n'afọ nne gị, afọ eyi eti abụ, Zeus Nwaokoli Salachi aka wee sotu nwa ọrụ ọkala, enyiwala ụzọ one of his Aishan Kingdom, ịgba ya bụrụ ọdọwa dịka play first. Ọba tó tóbi yàrá ọba ẹlẹ́sẹ̀ ọba rẹ̀ bí oṣù ara ẹ̀ wá wòrán kòkòrò ara ẹ̀ wá wòrán ara ẹ̀ wá wòrán ara ẹ̀ wá wòrán bàbá wa bàbá wa bàbá wa bàbá wa òkúrò lórí ẹgbẹ́ wa kó máa lọ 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 o. Àwa òfin ló sì ẹgbẹ́ wa. Ìfẹ́ ni ìbọ̀ òfú bẹ̀bẹ̀ ìwọ́tago. Òkúrò lórí ẹgbẹ́ wa. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá mi jó. Bá mi jó wọ́n Jesus. Anụrụ m anya ụsa ntakpọ na ahụ. Lida, adịkwa m loyal o. Ọma akwamaka o. Bá mi jó. O máa iche foji oji ojo ṣẹ̀kẹ̀rẹ̀. O máa iche foji oji ojo ṣẹ̀kẹ̀rẹ̀. Ọba ṣe pèrè o. Nírí ọmọ ẹlẹ́nu. Òṣòrí gbogbo ọmọ ibi ẹlẹ́mú. Lórí kàyàbílítì ló wájú mi sọ́ńgì tó àbàmùdé. Kò sí náà mú ẹlẹ́mú èrò ayé, kò sí náà mú ẹlẹ́mú èrò ẹ̀wá wá mi tó. As a guy man, ọbụla ọgwụ niile ka ị ya anụ, ọnwa ọgwụ ya agba efe n'ile onwe ya, ọgwụ ọkwa na-ebụlọ hero, ziela onwe ya, ịpụ anya fụkwa na this guy nwere squad, and na ịgba ya na ikenga na ị atọ kele, ewele isi eti ebe ọbụ ịgba ya na ikenga. Ndị aba ka ọbụ ya awa. Ịbụlọ guy, ọ bụrụ say you go university, go study 1 year course, no make you wise. If you go university, pass through university, o nwere ka ị kwesịrị isi nọdị asị wise man ga mahadum. Lezi anụ ka ị nọzi na anụ, onye na-agọrọ ha mahadum ka gị mma. Give am bele, make I go see my barrister. Ma bele mụ. Oh, who is attending my egwu? Hey! Careless, sit them down and apply for you. Hey, mi ò jẹ mọ́ o. Naso. Osologo logo. Ẹ máa ń dá adoration. Osologo logo. Ìlà ìjà Malaya o. Onye kere ebe bụ Mala. Ọ bụ pẹ̀lú ìjàlè ozugbo ọchịa. Abụghị na Mala kịta. Abụghị isi ọba abata. Ọbụ iche nwoke ya pụrụ eji ata ya akọsọ. Ọ obosi na ibu. Ịghọtago nwere ya ebe. Obosi adịgo mma. Oge dị ikwu o, oge dị ikwu idi.
ẹ̀mọ́ ìsọ̀ ọmọdé lówó lọ́wọ́ rẹ̀ ló ṣe fàyàwọ́. Tí làgbàlagbà ń ṣe sí pápánú sọ̀nà ń dèrò ọ̀fọ̀. Ayé àwọn awádà ọmọ àwọn òzò. Tí làgbàlagbà ń ṣe sí èkìdí wọ́ o. I just tell my barrister that we dey plug. Múrí ẹlẹ́wọ̀n tó ṣàgbé mọ́wọ́ ni.